Praise the Lord. Hallelujah. I read from Hebrews chapter 2, verse 14, King James Version. A ó kà láti inú ìwé Hébérù orí kejì, ẹsẹ̀ 14. For as much then as the children are partakers of flesh and blood, he also himself likewise took part of the same, that through death he might destroy him that had the power of death, that is, the devil. Ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara àti ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run, ìyí ni èṣù. Our topic is Christ died to render the devil feeble. Àkòrí ìwàásù wa ni Kristi kú láti sọ èṣù di aláìlágbára. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Father, bless us in your word in Jesus' name. Amen. Hebrew is a book on the absolute supremacy and sufficiency of Christ. Ìwé Hébérù ó dá lé lórí bí Jésù Kristi ṣe ní gbogbo agbára ju ohun gbogbo lọ. It explains that Jesus Christ is greater than angels and all mankind. Ó ṣàlàyé bí Jésù Kristi bí ó ṣe dára tó ní agbára ju àwọn áńgẹ́lì lọ. Chapter 1 tells us that Jesus is better than angels. Orí kìíní sọ fún wa pé Jésù Kristi ó pé ju àwọn áńgẹ́lì lọ. This raised the question that how could Jesus, who had blood and flesh, could be better than angels who are spirits? Èyí ló wá ṣokùnfà ìbéèrè tí ó wí pé báwo ni Jésù Kristi ẹni tí ó ní ẹran ara àti ẹ̀jẹ̀ tí ó ṣe lè pé ju àwọn áńgẹ́lì tí í ṣe ẹ̀mí lọ. The passage we read, chapter 2, answer the question. Ibi kíkà wa yìí ní orí kejì ẹsẹ̀ 14 ló dáhùn ìbéèrè náà. It explains why Jesus took upon himself blood and flesh. Ó sọ ìdí tí Jésù ṣe gbé ẹran ara àti ẹ̀jẹ̀ wọ̀. It explains the following. Ó ṣàlàyé báyìí pé Every human being must have flesh and blood. gbogbo ènìyàn lábẹ́ ọ̀run ló gbọ́dọ̀ ní ẹran ara àti ẹ̀jẹ̀. Therefore, Jesus Christ shared humanity by putting on flesh and blood. Torí náà Jésù náà wá gbé ẹran ara àti ẹ̀jẹ̀ wọ̀ láti ṣe alábàápín pẹ̀lú ènìyàn. Like every human being, Gẹ́gẹ́ bí ènìyàn gbogbo, Christ will die. Jésù náà yóò kú. By dying, Nípa ikú rẹ̀, he might destroy him, the devil, who holds the power of death. yóò wá pa èṣù run ẹni tí ó ní agbára ikú lọ́wọ́. And by his death, Nípa ikú rẹ̀ bákan náà, Jesus will deliver and set free people that are under the bondage of fear of death. Jésù ó wá gba yóò sì tú sílẹ̀ àwọn tí ó ń bẹ ní abẹ́ ẹ̀rù ikú. Because by the sin of Adam, Nítorí pé láti pa ẹ̀ṣẹ̀ Ádámù wá, mankind came under the bondage of devil and death. ènìyàn gbogbo ó bọ́ sí abẹ́ ẹ̀rù àti ìgbèkùn ikú àti ẹ̀ṣẹ̀. According to Romans chapter 5 verse 19. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 19. Therefore, mankind needed a redeemer. Torí náà ènìyàn wọ́n nílò olùràpadà. Nobody on the face of earth was qualified to do that. Kò wá sí ẹnìkan tó ní àmúyẹ lórílẹ̀ ayé láti dúró gẹ́gẹ́ bí olùràpadà. Because only a holy person must do it. Torí pé ẹni mímọ́ ẹni pípé nìkan ṣoṣo ló yẹ láti And ṣe there was olùràpadà. nobody who was holy to do it. Kò sí ẹnikẹ́ni tí ó mọ́ tó láti ṣe olùràpadà. Angels could not do it Àwọn áńgẹ́lì ò lè dúró bí olùràpadà. because they are spirits. Torí pé ẹ̀mí ni wọ́n ṣe. They have no blood and flesh. Wọn ò ní ẹran ara bẹ́ẹ̀ ni wọn ò ní ẹ̀jẹ̀. Because the law of redemption demands that Nítorí pé òfin ti ìràpadà ó ń pè fún a redeemer must be a kinsman. pé ẹni tí ó bá máa jí olùràpadà ènìyàn ó gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀. According to Leviticus chapter 25, Gẹ́gẹ́ bí ìwé Lẹ́fítíkù orí 25 verses 48 and 49, ẹsẹ̀ 52 àti It 51. reads Ó kà báyìí pé that if a man sold himself, tí ènìyàn bá ta ara rẹ̀, he may be redeemed again. a lè rà padà. But the redeemer must be his brethren. Ṣùgbọ́n olùràpadà rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀. Verse 49 says, either his uncle, Bóyá àbúrò bàbá rẹ̀,
or his uncle's son tàbí ọmọ àbúrò bàbá rẹ̀ may redeem him, ó lè rà á padà. or a near kin Bàbí ìbátan tó súnmọ́ unto him tí ó súnmọ́ tipẹ́tipẹ́ of his family ní inú ìdílé rẹ̀ may redeem him. ó lè rà á padà pẹ̀lú. That is the demand of law of redemption. Tí òfin ìràpadà ń béèrè fún rẹ̀. That is the reason why Jesus put on flesh and blood. Ìdí nìyí tí Jésù fi gbé ẹran ara àti ẹ̀jẹ̀ wọ̀. According to John 3:16, Gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún. when no human being could meet the Nígbà demand, tí ò sẹ́nikẹ́ni tó yẹ láti dúró bí olùràpadà. God's love sent his son. Ìfẹ́ Ọlọ́run wá rán ọmọ rẹ̀ wá sáyé. According to Galatians chapter 4 verse 4, Gẹ́gẹ́ bí ìwé Gàlátì orí kẹrin ẹsẹ̀ kẹrin. it was at an appointed time. Ó ní ìgbà kan, At an appointed time, ní àkókò kan, God sent his son, Ọlọ́run rán ọmọ rẹ̀, made of a woman, ẹni tí a ti po obìnrin bí, made under the law. tí ó ń ṣe lábẹ́ òfin. As demanded by the law, Gẹ́gẹ́ bí òfin ti béèrè, Jesus must be our relation Jésù gbọ́dọ̀ jẹ́ ìbátan wa by flesh and blood. nípa ẹran ara àti ẹ̀jẹ̀. Therefore, he came by the Virgin Mary. Torí náà ló ṣe ti pa Màríà wúndíá wá. Mary became pregnant Màríà ó lóyún by the same breath of life láti pàṣẹ ẹ̀mí ìyè that made the first Adam a living soul. tí ó sọ Ádámù àkọ́kọ́ di alààyè ọkàn. According to 1 Corinthians 15:45, Gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kínní orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrin. Jesus came to redeem mankind, Jésù ó wá gẹ́gẹ́ bí ìbátan his brethren from bondage. láti wá gba àwọn ènìyàn rẹ̀ là kúrò According nínú to ìgbèkùn. Galatians chapter 4 verse 5, Gẹ́gẹ́ bí Gàlátì orí kẹrin ẹsẹ̀ karùn-ún ti wí. this is what is explained in our text. Ní tí a ṣàlàyé níbi kíkà wa rèé Hebrew 2:14. nínú ìwé Hébérù orí kejì ẹsẹ̀ kẹrìnlá. Now to our topic. Padà sí orí àkòrí Christ ìwàásù wa. died to redeem the devil, to render the devil feeble. Kristi kú láti sọ èṣù di aláìlágbára. Who is the devil? Tá a lè ṣùgbọ́n. It's one of the three senior angels in heaven. Ó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà áńgẹ́lì mẹ́ta lọ́run. The other two are Gabriel and Michael. Àwọn méjì tó kù la mọ̀ sí Gabriel àti Michael. Satan became over ambitious to be like God. Sátánì ó ní ìlépa àti ìpòǹgẹ́ láti dàbí Ọlọ́run. He deceived 1/3 of the angels in heaven. Ó wá tan ìdá kan nínú ìdá mẹ́ta àwọn áńgẹ́lì lọ́run jẹ. And they joined in his rebellion against Wọ́n God. wá darapọ̀ mọ́ ọ̀tẹ̀ tí ó dì sí Ọlọ́run. He was defeated and was cast out of heaven. A ṣẹ́gun rẹ̀ a sì rán wọn kúrò ní ọ̀run. According to Jude verse 6, the angels that joined him lost their position of honor. Gẹ́gẹ́ bí ìwé Júdà orí kẹfà sí ẹsẹ̀ kẹfà ti wí, ó ní gbogbo àwọn áńgẹ́lì tó darapọ̀ mọ́ láti dìtẹ̀, gbogbo wọn náà sọ ipò ọlá wọn They nù. were put in chains A fi wọ́n sínú ìdè until the final day. títí di ọjọ́ ìdájọ́. They were condemned to hell. A dá wọn lẹ́bi títí dé ọ̀run àpáàdì. Matthew 25:41. Ìwé Matthew orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ kọkànléní Satan ogójì. was dethroned, Sátánì a rẹ̀ ẹ́ sílẹ̀, but he retained his power, ṣùgbọ́n ó sì ní agbára rẹ̀ síbẹ̀. which were natural of his Èyí entity. tí a dá mọ́. He was going about deceiving people Ó ń lọ káàkiri láti tan àwọn ènìyàn jẹ. to make sure that they sin. Ó fẹ́ rí i pé wọ́n ṣẹ̀. According to 1 Peter 5:8. Gẹ́gẹ́ bí ìwé Pétérù kínní orí karùn-ún ẹsẹ̀ kẹjọ ti wí. Let us look at the power of Satan of death. Ẹ jẹ́ ká wo agbára tí èṣù ní lórí ikú. Sin is the power of the devil. Ẹ̀ṣẹ̀ ni agbára tí èṣù ní. According to Romans chapter 5 verse 12. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ kejìlá. Sin is a poison. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ májèlé. The devil uses it to kill. Èṣù á máa lò ó láti lè pànìyàn. Sin is a disobedience to the law of God. Ẹ̀ṣẹ̀ ó jẹ́ àìgbọràn sí òfin Ọlọ́run. Satan sponsored disobedience by deceit. Èṣù ló máa ń ṣe agbátẹrù àìgbọràn nípa ẹ̀tàn. Anyone who falls to a deceit will become his own. Ẹnikẹ́ni tó bá ṣubú sínú ẹ̀tàn rẹ̀ ó di tèṣù. Such a person is sentenced into 2 sentences. Irú ẹni bẹ́ẹ̀ a ó dá lẹ́jọ́ sínú ìdálẹ́bi méjì. Number 1, physical death Ohun àkọ́kọ́ ni ikú tara. by process of decay. Nípa kéèyàn máa dàgbà kó máa kú As we díẹ̀díẹ̀. grow, we shall be dying. Bó ṣe ń dàgbà yóò máa kú. Number 2 is spiritual death. Ìkejì ni ikú tẹ̀mí. Eternal separation from God Ìyapa ayérayé kúrò lọ́dọ̀ Ọlọ́run. and life in hell, Àti láíláí lọ́run àpáàdì the abode of the devil. níbi téṣù ń gbé. Let us look at death. Ẹ jẹ́ ká wá wo ikú gan báyìí. The final authority of death is in the hands of God. Gbogbo agbára tí ó wà lọ́wọ́ ikú ó wà lọ́wọ́ Ọlọ́run. According to Deuteronomy 32:39, Gẹ́gẹ́ bí ìwé Ditarólómì orí kejìléníọgbọ̀n. King James Version I read. Ó kà báyìí pé See now that I, even I, am he, ó ní èmi ni ẹni náà. and there is no God with me. Kò sì sí Ọlọ́run mi náà pẹ̀lú mi. I kill, Mo lè pa, I make alive. mo lè sọ́dà yìí. I wound, Mo máa ń pa lára. I heal. Mo tún máa ń gbòsàn. Neither is there any that can deliver out of my hand. Kò sì sí ẹni náà tí ó lè gba ẹnikẹ́ni lọ́wọ́ mi. Satan can only do what God permits him to do.
èṣù ó kàn ní ó lè ní agbára láti gba àwọn tọ́lọ́run bá gbà á láyè láti ṣe nìkan ló lè According to ṣe. Job chapter 1 verse 12 gẹ́gẹ́ bí ìwé Jóòbù orí kìíní ẹsẹ̀ 12 and Job chapter 2 verse 6, àti orí kejì ẹsẹ̀ 6. Satan is the author of sin, Sátánì ni orísun ẹ̀ṣẹ̀ and gan. sin leads to death. Ẹ̀ṣẹ̀ a sì máa yọrí sí ikú. According to Romans chapter 6:23. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 6 ẹsẹ̀ Therefore 17. Jesus calls Satan a murderer. Torí náà ni Jésù ó ṣe pé èṣù ní apànìyàn. John 8:44. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 4. Because he gives poison to people that will kill them. Torí ó máa ń fún ènìyàn ní májèlé tí ó pa wọ́n jẹ. All humankind from Adam and to the baby to be born are under Satan. Gbogbo ènìyàn láti pa Ádámù títí dé orí ọmọ tá ò tí ì bí gan wọ́n ń bẹ lábẹ́ èṣù. Adam had the poison as a representative of all mankind. Ádámù ti jẹ ìwọ májèlé náà gẹ́gẹ́ bí aṣojú fún ènìyàn láyé. Divine law sentenced him to 2 deaths. Òfin Ọlọ́run ó wá fún ní ìdájọ́ méjì. Death by process of decay, Ó ní yóò kú bó bá ti ń dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́. and death of eternal separation from God. Àti ikú tẹ̀mí tí í ṣe ìyapa kúrò lọ́dọ̀ Ọlọ́run títí Reason láé. is because mankind became unfit for what they were made. Torí pé ẹ̀dá ènìyàn kò yẹ fún ohun tí a dá fún. According to Romans chapter 3 verse 23. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23. So therefore, Satan was in control of sin, and sin will lead to death. Torí náà èṣù ló ń ṣàkóso ẹ̀ṣẹ̀ ó sì yọrí sí ikú. And death put mankind under fear. Ikú ó sì máa ń fi ènìyàn sí abẹ́ ẹ̀rù. According to Romans chapter 5 verse 14. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 4 láti wí. To summarize it all, Láti lè gé ní kúkúrú, sin and death ẹ̀ṣẹ̀ àti ikú are the two sides of a single coin. wọ́n dàbí owó idẹ tó lójú méjì. Let's look at fear of death. Ẹ jẹ́ ká wo ìbẹ̀rù ikú gan. Hebrew 2:15 confirms it. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 15 sọ nípa rẹ̀. That Jesus came and delivered those who are under the fear of death throughout their lifetime. Ó ní Kristi wá láti gba gbogbo àwọn tí ń bẹ lábẹ́ ẹ̀rù ikú ní gbogbo ọjọ́ ayé wọn. We are under the fear of death for the following reasons. A wà ní abẹ́ ìbẹ̀rù ikú fún àwọn ìdí wọ̀nyí. Death is a final end of the process of decay, Ikú ó ní òpin kéèyàn máa dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́. which happened after the eating of the forbidden fruit. Ní èyí tó ṣẹlẹ̀ nígbà tí a ti jẹ èso èèwọ̀. Death is an enemy from whom there is no escape. Ikú ó jẹ́ ọ̀tá tí a ò lè bọ́ lọ́wọ́ rẹ̀ láéláé. Death terminates all earthly relationships, Ikú a máa fòpin sí ìbáṣepọ̀ nílé ayé. all acquisitions Àti gbogbo ìníta kójọ. and anticipation, Àti gbogbo ìlépa ọkàn and wa. all enjoyments. Àti gbogbo ìgbádùn ayé. Death gives the fruit of our labor to others. Ikú a máa fi àkójọ àṣeyọrí ẹlòmíì a máa fi fẹ́lòmíì jẹ. Death scatters the family. Ikú a máa tú ẹbí ká. Death is callous. Ikú ó lóró gan. It operates without regret. Ó ń ṣiṣẹ́ láì ní ìrònú pé wà. Death sends people to a journey of no return, Ikú a máa rán ènìyàn lọ sí àjò àlọ́ọ̀dé without provision, láì pèsè sílẹ̀ fún but wọn. in absolute nakedness. Ní ìhòòhò nìkan ni yóò rán wọn lọ. It takes us to the unknown. Ó máa ń múni lọ síbi àìmọ̀. It leads to a change Ó máa ń mú ìyípadà wá. that we undergo alone, Èyí tí ènìyàn máa ń dá wà ń bẹ̀ without any companion. láì sí olùrànlọ́wọ́ àbí It is alájọrò a kan. curse. Ìdí ni pé It is a curse ó jẹ́ ègún pẹ̀lú and condemnation of the law. àti ìdálẹ́bi It òfin. comes with pains Ó máa ń mú ìrora lọ́wọ́ before the last breath. kéèyàn tó mí èémí ìgbẹ̀yìn. It will introduce us Ó máa ń fi wá hàn to the presence of God, níwájú Olúwa whom we have offended. ẹni tí a ti ṣẹ̀. Whether we like it or not. Bóyá a fẹ́ àbá ọkọ̀. Whether you don't want to hear anything about God, Bóyá ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan pa Ọlọ́run. but death will do that. Ṣùgbọ́n ikú ni ó ṣèyí. Death will take you, Ikú ó mú ọ. place you before Yóò God, gbé ọ síwájú Ọlọ́run báyìí. whom you have Ẹni offended. tó o ti ṣẹ̀ sí. There we have no control or determine the change we are going to face. Ibẹ̀ láti nípa tàbí àyípadà kankan lórí ìdájọ́ tá a bá bàbọ̀ ń bẹ̀. What Jesus did to death. Ní tí Jésù ṣe sí ikú. Revelation 1:18. Ìwé ìfihàn orí kìíní ẹsẹ̀ It reads, kejìlélógún ó kà báyìí pé. He that liveth Èmi ni ẹni tí ó ti wà, was dead, tí ó ti kú, and behold, sì kíyèsí, I'm alive forevermore. mo wà láàyè títí láé. Amen. Àmín. And I have the keys of hell and of Mo death. sì ní kọ́kọ́rọ́ ọ̀run àpáàdì àti ti ikú lọ́wọ́. That is how Jesus conquered. Èyí ni ọ̀nà tí Jésù gbà ṣẹ́gun. Let's look at it. Ẹ jẹ́ á wò ó. After fulfilling the requirement of
a redeemer. lẹ́yìn ìgbà tí Jésù tó ti mú gbogbo àmúyẹ láti jẹ́ olùràpadà ṣe And tán he became our kinsman. tó wá di ìbátan wa By taking flesh and blood. nípa gbígba ẹ̀jẹ̀ àti ẹran ara He rẹ̀ became like us. ó wá di bíi tiwa He became one of us. ó wá di kan nínú He wa became one with ó us. wá di kan ṣoṣo According pẹ̀lú to wa Hebrew 2:14. gẹ́gẹ́ bí ìwé Hébérù orí kejì Then the ẹsẹ̀ second kẹrìnlá step is, ìgbésẹ̀ kejì wa ni pé or it was, ó ní pé to bruise the head of the devil. láti lè fọ́ èṣù ní orí According to Genesis 3:15. gẹ́gẹ́ bí ìwé Genesis orí kẹsẹ̀ Jesus kẹẹ̀dógún was our brother, Jésù jẹ́ arákùnrin wa the seed of the woman. ó jẹ́ irú ọmọ He obìnrin came to the battlefield ó wá sí ojú ìjà in our image, ní àwòrán wa under our flag, ní abẹ́ àsíá wa as mankind. gẹ́gẹ́ bí ènìyàn At the beginning of his ministry, ní ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ the gan devil láyé came to negotiate with him èṣù wá láti bá a for dúnàdúrà a peaceful agreement. pé ẹjẹ́ àjọ ní àsọyépọ̀ According to Matthew 4:1, gẹ́gẹ́ bí ìwé Mátì orí kẹrin ẹsẹ̀ kínní Jesus rejected the offer. Jésù ó kọ àmọ̀ràn rẹ̀ He came on many occasions. ó wá lọ́pọ̀lọpọ̀ ìgbà At the tail end of the ministry of Jesus, nígbà tí Jésù fẹ́ parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ gan he came again. ó tún wá Jesus rejected the offer. Jésù ó kọ àmọ̀ràn Let rẹ̀ us look at John 14:30. ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí kẹrìnlá This ẹsẹ̀ is what ọgbọ̀n. this is Jesus speaking here. Jésù ló ń sọ̀rọ̀ ń bí I will not talk much with you, ó ní mi ò ní bá ọ sọ̀rọ̀ púpọ̀ for the prince of this world came to me. nítorí pé aládé ayé yìí wá sọ́dọ̀ He mi has nothing in kò sì me. rí nǹkan kan mú lọ. Then, because he rejected the offer, nítorí pé ó kọ àmọ̀ràn rẹ̀ yìí the stage was set for war. àti wá tẹ́ pẹpẹ ogun sílẹ̀. For a moment, fún ìgbà díẹ̀ the fear of death came and threatened the humanity of Jesus Christ. ẹ̀bẹ̀rù ikú ó bá Jésù ó mì í jìgìjìgì gẹ́gẹ́ bí ènìyàn. Jesus rushed to the Garden of Gethsemane Jésù wá sáré tètè lọ sí inú ọgbà Gẹ́símánì to represent Eden, where it all started. èyí tí ó dúró fún ọgbà Édẹ́nì níbi tí ohun gbogbo ti That is bẹ̀rẹ̀ the source of the original sin. ibi tí orísun ẹ̀ṣẹ̀ gangan ti Jesus wá. prayed fervently. Jésù gbàdúrà kíkankíkan. He came out after he had won on his knees in prayer. ó wá jáde wá nígbà tó ti ṣẹ́gun lórí eékún rẹ̀. He told the agents of death sent by the religious leaders ó wá sọ fún àwọn oníṣẹ́ ikú tí àwọn ẹlẹ́sìn tí wọ́n rán wá. with a voice of a victor, pẹ̀lú ohun akọni lójú ìjà. "This is me. èmi nìyí I'm the one." èmi lẹni náà. Jesus did not fight the devil and death by proxy. Jésù kò bá èṣù àti ikú jà pẹ̀lú rírán èèyàn lọ. He did not send somebody like the courageous Peter. kò rán Pétérù onígboyà gan lọ. He did not send the tongues of thunder. kò tiẹ̀ rán àwọn tí à ń pè ní àwọn ọmọ àrá He kò did rán wọn not lọ. fight from afar off. kò bá wọn jà láti ọ̀nà jíjìn He did rere. not use the weapon of self-defense. kò lo ohun ìjà ìhámọ́ra Like tara ẹni guns, bí ìbọn sword, bí idà spear, bí ọ̀kọ̀ arrow, tàbí ọfà cutlass, tàbí or àdá. he did not even throw stone. kò tiẹ̀ lẹ̀kúta mọ́ wọn. He told Peter that his sword is of no use. ó tilẹ̀ sọ fún Pétérù pé idà rẹ yẹn ń dí mi lọ́wọ́. The only man-made weapon Jesus used ohun ìjà ara ẹni kan ṣoṣo tí was Jésù lò prayer on his ó knees. ní àdúrà lórí eékún He rẹ̀. came face to face with the devil and death. ó dojúkọ ẹ̀ṣẹ̀ àti èṣù With àti the devil. ikú pẹ̀lú ẹ̀ṣẹ̀. He wrestled with death. ó bá ikú jà When he wanted to give up his goats, nígbà tó fẹ́ jọ̀wọ́ ẹ̀mí he rẹ̀. shouted like a victor. ó pariwo gẹ́gẹ́ bí akọni. The veil of the temple torn into two. aṣọ ìkélé tẹ́ḿpìlì fàya sí méjì. A sign that the blockade between mankind and God was removed. àmì pé ìyapa láàrin ènìyàn àtọlọ́run a ká kúrò. A sign that Jesus' death was a sacrificial death. àmì wípé ikú Jésù ikú ètùtù A ni. sign that it was a job well done. àmì wípé iṣẹ́ rere àṣepé ló A ṣe. sign that the penalty was fully paid. àmì wípé ìjìyà yẹn asanwó ìdíyelé rẹ̀ tán. Ignorantly, láì the mọ̀kànmọ̀kàn. devil who had the power of death rejoiced. èṣù tó ní agbára ikú lọ́wọ́ wá ń yọ̀. He thought he won the battle. ó rò pé òun ti ṣẹ́gun. He called darkness into place. ó wá ní kí òkùnkùn kó bo ayé. To him, Jesus had lost. lójú tiẹ̀ ó dàbí pé Jésù ti kùnà. Jesus' brethren were confused. àwọn ènìyàn Jésù ọkàn wọn kò rúru. Peter lost his natural courage. Pétérù gan sọ ìgboyà rẹ̀ nù. The sons of thunders were nowhere to be àwọn found. ọmọ àrá àárí wọn mọ́. It was a dark ó jẹ́ moment. òkùnkùn. But bìrìmù. the women, for what they were, ṣùgbọ́n àwọn obìnrin gẹ́gẹ́ bí ohun tí wọ́n in jẹ́ their natures of mother, pẹ̀lú ohun tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí they ìyá. stayed throughout. wọ́n dúró títí. They waited on the end of the burial. wọ́n dúró títí tí wọ́n fi parí During ìsìnkú the burial, they Jésù. marked the tomb. wọ́n gbà tán parí ìsìnkú wọ́n fi àmì Let us síbòjì. look how Jesus rendered the devil feeble. ẹ jẹ́ ká wo ọ̀nà tí Jésù ṣe sọ èṣù dá On the láìlágbára. third day, ní ọjọ́ kẹta. the women were at the burial ground to conduct a rite of passage. àwọn obìnrin wọ́n ti péjọ sí ibojì láti kọrin ìsìn ìdágbére. But Jesus was no longer there. ṣùgbọ́n Jésù ò sí níbẹ̀ mọ́. He had risen. ó
ó ti jíǹde. He's alive. Ó wà láàyè. Satan was in trouble. Jésù ọkàn rẹ̀ He kò lost lóru. and lost forever. Ó kùnà títí ayé. Jesus broke the association between death and sin. Jésù ó wá fi òpin sí ìbáṣepọ̀ láàrin ẹ̀ṣẹ̀ àti ikú. His death prepared the passage to eternal life for those who die in him. Ikú rẹ̀ wá lànà sí iwájú Ọlọ́run fún àwọn tó kúrú nínú rẹ̀. As we are one in flesh and blood, Gẹ́gẹ́ bí àtijọ́ jí ọ̀kan pẹ̀lú rẹ̀ so we nínú are ẹ̀jẹ̀ one àti in his ara. death, A jí alábàápín so nínú we are ikú one in rẹ̀. his resurrection. A jí alábàápín nínú àjíǹde rẹ̀ pẹ̀lú. When even at the point of our death, Nígbà tí a bá fẹ́ kú gan-an. when we are to pay the penalty of sin, Nígbà tí a bá fẹ́ san we ìdíyelé see ẹ̀ṣẹ̀. Jesus by our A side. ó rí Jésù ní Death ẹ̀gbẹ́ is wa. no more a penalty, Ikú kì í wá ṣe ìjìyà but a fún wa passage to mọ́. life. Bí kò sí ọ̀nà sí ìyè. At that moment, Ní òkòríta yẹn Jesus kan. becomes our guide. Jésù wá di atọ́ni wa. He leads us. Ó ń darí wa. Death is now a gate to heaven. Ikú ó wá dàbí ẹnu ọ̀nà sí ibi ìyè. Jesus is our next of kin. Jésù ni ìbátan wa. Satan lost his claim over mankind. Èṣù ó pàdánù gbogbo atótónu rẹ̀ lórí ènìyàn. God made peace with mankind through Jesus. Ọlọ́run bá ènìyàn làjà láti pàṣẹ Jésù. According to Galatians chapter 5, 2 Corinthians chapter 5 verse 21. Gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21. Our physical death is separation of the body and the soul. Ikú ti ara ó túmọ̀ sí wípé ìyapa láàrin ẹ̀mí We àti do ara yìí. experience pain when it comes, Nígbà tí ènìyàn bá fẹ́ kú, ènìyàn ò ní ìrora. but God helps us to endure it. Ṣùgbọ́n Ọlọ́run á máa mú ni It is the last làájá. trial Ó jẹ́ ìdánwò ìkẹyìn. through which the Holy Spirit will give us peace. Nínú èyí tí ẹ̀mí mọ́ fún wa ní àlàáfíà. Because Christ died, Nítorí pé Kristi kú yẹn. Christians no longer die, Kristẹni àkú mọ́. but they sleep. A máa ń sùn ni. Death becomes a blessing. Ìbùkún wá ní ikú já sí. Revelation 14:13 says, Ìwé ìfihàn orí 14 ẹsẹ̀ 13. blessed are those who sleep in the Lord. Alábùkún ni fún àwọn tó kú nínú Olúwa. Three major powers of the devil that were weakened. Agbára mẹ́ta tí èṣù ní tí a sọdá láì lágbára. Number one, Ohun àkọ́kọ́, at the point of death, ní ìkóríta ikú, it will tempt us yóò dán wa wò to doubt resurrection. láti lè ní iyèméjì lórí That àjíǹde. we won't be resurrected. Pé a ò mà ní jíǹde. But we remind him Ṣùgbọ́n àrùn létí pé that Jesus went through Jésù là á all the kọjá process of pains. gbogbo àwọn ìkóríta death, ìró ikú. He was buried, Àsín gan. but he rose. Ṣùgbọ́n jíǹde. Number two, Ohun kejì. the devil will tell us Jésù ó sọ fún that wa all our pé sins gbogbo ẹ̀ṣẹ̀ wa and our yẹn guilt àti gbogbo will ẹ̀bi wa prevail against us. yóò borí wa. But we will tell him Ṣùgbọ́n àtúndà lóhùn that pé Jesus is our scapegoat. Jésù ní ẹbọ ètùtú He wa. carried away our sins at Golgotha. Ó kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ ní According to Gọ́gọ́tà. Romans chapter 5, Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí verse 5 8, ẹsẹ̀ 8. Isaiah 53, Ìwé Àìsáyà orí 7 verse 5. ẹsẹ̀ 5. number 3, Ẹ̀kẹta. by the pains of death, Ní ipa oró at the ikú. point of death, Ní ìkóríta we ikú. do experience pain. A máa ń ní But we ìrora. tell the devil Ṣùgbọ́n a sọ fún Èṣù that in our weakness, pé nínú God àìlera is wa our strength. Ọlọ́run ni pípé wa. Jesus overcame the devil Jésù borí Èṣù by death. nípa ikú. He finally bruised the head of the Ó devil. wá fọ́ lórí pátápátá. Jesus satisfied the demand of justice. Jésù ó mú gbogbo òdodo ìdájọ́ ṣẹ. The cross became the symbol of glory. Àgbélébù ó wá di àmì ògo. It became the symbol of joy Ó wá di àmì ayọ̀ and the symbol of victory. àti àmì ìṣẹ́gun. But there is a big question here. Ìbéèrè ńlá kan wá wà níbí. In Hebrews chapter 2 verse 3, Nínú ìwé Hébérù although oríkejì ẹsẹ̀ Jesus kẹta. rendered the devil and his power feeble Nítorí pé Jésù sọ èṣù àti oró rẹ̀ di by aláìlágbára his death, nípa ikú rẹ̀. but there is a question here. Ṣùgbọ́n béèrè kan wà níbí. It says, Ó wí pé how shall we escape àwa ó ti ṣe là if we neglect bí àwa kò bá so great a bí salvation? àwa kò bá ná ní ìgbàlà ńlá I want yìí. you to look at this Ẹ question. jẹ́ ká wò béèrè yìí. Jesus rendered the devil powerless. Jésù ó sọ èṣù di aláìlágbára. Jesus rendered death powerless. Jésù sọ ikú di We aláìlágbára. see beyond death now. Ẹ wá jáwó lòdì sí Death has ikú báyìí. become a gate unto heaven. Ikú ó ti wá di ọ̀nà sí ìyè. Death has become a blessing. Ikú ti wá di ìbùkún. But it is for those who die in Christ, Ṣùgbọ́n ó wà fún àwọn tó kú nínú not for Kristi those who nìkan. die in their sin, Kìí ṣe àwọn tó kú nínú ẹ̀ṣẹ̀ not for wọn o. those who die without Kìí Christ. ṣe àwọn tó kú láì ní Jésù. That is why the question follows. Ìdí ni tí béèrè How ti tẹ̀lé. shall we escape? Àwa ó ti ṣe là. How are you going to escape Báwo ló ti ṣe là? if you and I Bí ìwọ àtèmi neglect such a great salvation? bàbá náà ní ìgbà It ńlá is time lábẹ́ to irú decide. yìí. Ó tó àsìkò láti pinnu. Give your life unto Fi Jesus. ayé rẹ fún Jésù. Confess your sin unto Him Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún. on one-on-one. Ní ìwọ àtòun Ask for His nìkan. forgiveness. Béèrè fún ìdáríjìn. Tell Him to take over.
sọ pé kó gbàkóso. Surrender everything unto him. Ohun gbogbo lé That will lọ́wọ́. not destroy your joy. Kò ní pa It ayọ̀ only rẹ. moderate it. Yóò tún ṣe ni. And you have salvation. Ó sì ní ìgbàlà. How shall we escape? Báwo ni àwo ti ṣe If la? we neglect this great Bí àwa salvation, kò bá ṣaláìláì ní I ìgbàlà appeal bí unto eré you, yìí, ó ti tọ̀ like I wá. always tell Bí you, wọ́n ti máa ń wí it fún is wa. better for you Ó dára fún to ọ accept Jesus now. láti gba Jésù ní And if you, ìsinsìnyí. after your death, Tó o bá tiẹ̀ wá kú and tán, you discover ó wá padà that rí you don't pé need him o again, nílò that will Jésù. not cost you Kò anything. ná ní nǹkan But kan. after your death, Ṣùgbọ́n nígbà tó o bá and you kú, discover tó wá rí pé that Jesus Jésù is what you need, òun ló but you nílò. don't have him, Tó o sì ní. then you are in problem. O ìṣòro ńlá ni o. Accept him now, Gbà á ní and the ìsinsìnyí. Lord will bless you. Ọlọ́run ó sì bùkún How fún shall ọ. we escape? Báwo ló ti ṣe là? If we neglect this Bí a bá salvation, ṣaláìlá ní Shall we ìgbàlà pray? bí eré yìí, a ó jẹ́ àgbàdúrà. Father, we say thank you for this Thank moment. you, Jesus. You have spoken your word. You have sent your word. Yes, Lord. I pray, Lord, that you inspire your people. Amen. You touch the heart of the sinners. Amen. Bring them unto you. Amen. Grant them free forgiveness. Amen. I pray for the brethren for whom you have died, your kingsmen. Uphold us to the end. Amen. Give us the grace Amen. of overcoming the devil Amen. whenever he comes. Amen. And at the end of the day, Amen. let us make heaven with you. Amen. Holy Ghost, locate everyone Amen. that has died for Jesus. Amen. Put the seal of the blood Amen. and the fire of being alive. Amen. In Jesus' name, I pray. Amen.